Ọláyẹmí mo tún ti gbórin kólù wá sí gbàgede mo ní ẹ wá bá mi jó gbogbo lóríire. Ẹ kúkú ti mọ̀ pé bàbá rọ́bà dandan ni kádádé orí ká sì rọ́pò àṣẹ. Bàbá rí jòyè ó tún di dandan kárẹ́jì gbàrà lẹ̀kẹ̀. Bàbá rẹ̀ ní ọlá dandan ni káláwọ̀ lálára wọn. Bẹ́ẹ̀ bá rí mi tí mo bọ́dé pẹ̀lú ohun yìí. Yóò ti yé eyín pẹ́ ní pàtàkì ẹni ọlá ẹni abiyì láwùjọ olóyè olówó ọlọ́lá mo wá kí. Èmi ìṣàrọ́bà fi hàn tí ń kọ́ bá lórí ìnàró. Chief olóòlù Igboburo ti bẹ̀ fún. Ọmọ Igboburo lóge ọmọ mẹ́jà borí mọ́lẹ́kù èdù. Gbogbo àwọn ọmọ yìí wọ́n pẹ́rẹ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ olóríire tẹ́ bí. Gbogbo wọn pátá wọn ni wọ́n pè yín bí ológun ẹrú wọn ní kì yín bí ọlọ́gbọ̀n wọ̀fà. Olóyè Adégbóyèdè Táíwò. Àwọn ọmọ yìí ní kẹ́ ẹ pẹ́ bí olúgbọ́ ti ń bọ̀. Wọ́n ní kẹ́ ẹ pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. Wọ́n ní kẹ́ ẹ fọwọ́ pawú kẹ́ ẹ fẹ́rìgì jóbi. Wọ́n ní kóbì ó bí kú kóbì ó bá àrùn dànù fún yín. Wọ́n ní kórógbó jẹ́ ẹ̀gbọ́ dáadáa. Wọ́n lọ́dọọdún ní sápẹ́rúwá ọdọọdún lẹ́rùwá wà. Wọ́n tún wá sọ wọ́n lọ́dọọdún làmíràn mọ́ bì lórí àtẹ. Wọ́n lọ́dọọdún lẹ́ ó mọ wà láṣẹ Olódùmarè. Wọ́n ní kẹ́ ẹ pẹ́ bí bàtà ti ń pẹ́ lẹ́sẹ̀ pẹ́pẹ́yẹ. Wọ́n lórí yín ò ní burú láéláyé. Wọ́n lè ní bùrìbùrì báwọn jíjú ẹ̀sìn. Wọ́n ní bó ti wù kẹ́ ẹ pẹ́ láyé tó ọmọ ò ní kú mọ́ yín lójú ẹ ò ní mọ lórí ọmọ mọ́. Ọkọ ọmọ ò ní kú mọ́ yín lójú ẹ̀yà ọmọ òsè ní kú mọ́ yín lójú o. Wọ́n ní kẹ́ ẹ mọ ọbẹ̀ bọ́bẹ̀ tí bíbẹ̀ sùtá tẹ́lẹ̀sẹ̀ ń bẹ̀ náà wò. Wọ́n lórí yín ò ní burú. Wọ́n ní mo nírẹ̀lẹ̀ bàbá tó bí yín lọ́mọ o. Ìjẹ̀bú kúkú ní yín ọmọ rẹ̀ níwà ọmọ ọdún mọ́dé ọmọ ọdún mọ́ṣù fẹ́ di yẹjẹ. Wọ́n ló mọ Ìbẹ̀fun ọ̀run fẹ́ lọ́lọ́dún yín. Ilé o ọmọ ìyá Ìbẹ̀fun o. Wọ́n lẹ́yìn lọ́mọ Igboburo lóge ọmọ mẹ́jà borí o. Ọyọ́ ṣé kí n máa bọ̀ lókè bẹ̀wò ni. Ọmọ ń ṣàánú ẹlẹ́gbò ó fèwọ́dì. Ẹ̀nà sọ ẹ̀nà jẹ̀. Ọmọ mọ̀rọ̀gùn rẹ̀ ó mú kọ́ náà máa gbọ́ wọ̀yọ̀wọ̀yọ̀ ọmọ bomi tọrẹ. Ọmọ mi gògédé ni wọ́n kó kílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ Elédùmarè Oreta mẹ́ta ti yá o. Ọmọ Elédùmarè lèmi jẹ́ Chief Táíwò olóòlù Igboburo. Adégbóyèga máa jẹ́ mi nígbẹ́ jẹgbẹ́jẹwẹ́ gẹ́gẹ́ ní ń pè rí lọ́wọ́lọ́wọ́ o. Olówó orí Abọ́sẹ̀dé ọmọ Oreta mẹ́ta ọmọ tààrà mọ̀mọ́ tẹ̀sù. Ọmọ Ifá ìlówó lọ́wọ́ pọ̀ lórí o. Ọmọ ẹyẹ fọ́dọ̀nù rọ ni wọ́n kọ́ kí lẹ́wọ̀n bàbá tóbi ọlọ́mọ o. Lẹ́ọ̀mọ ọmọ délé tẹ̀jítẹ́jọ́. Àṣeyí sàmọ́dún ọdún owó ọdún ọlọ́ọ̀dún ìdùnnú lẹ́sìn mọ́sẹ̀ orí yóò ní burú láíláí. Ọyá o ní Ruba lè pẹ́ àlárọ̀ ọmọ ogun mọ́dẹ̀dẹ̀ ọmọ apẹja fẹ́jàjẹ ọmọ apẹja mẹ́jàjẹ ọmọ apẹja fúnni lẹ́jàjẹ o. Ẹgbẹ́ àlárọ̀ ọmọ onígi mẹ́ta níbẹ̀ jù. Ọ̀kan ṣòwò ọ̀kan sàlárì ìbàbà sọ ọ̀kan yòókù ní séjì gbàràlẹ̀kẹ̀. Ọmọ ẹni kúkúrú lọ́sàn àgùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ bó bá dòru. Lé ọmọ fẹja yanja ọmọ ẹlẹ́jà tútù ọmọ alàgbàlúkú bàbá omi kọ́mi ọmọ alàgbàlúkú bàbá odò kodo. Ìjẹ̀bú ọmọ lọ́rẹ́ ọmọ akẹ́lùgbọ́ kẹ́rù bẹ́ẹ̀ni rẹ̀ lójú ọ̀nà. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ mi yọ. Ọ̀yọ̀yọ̀ òsì mẹ́yọ̀ mọ́hun tí ṣe ni ò lè pa ni o. Adìẹ bá lókun àwọn omi líle ara orogún ara ọ̀rọ̀ adìyẹ. Ẹni dúdú tí ń bẹ̀ nílé ọmọ bẹ́ẹ̀ ṣe. Pupa tó mọ̀ bẹ́ẹ̀ so sí nílé. Lọ́lẹ́ta ọmọ olówó joyè méjì pọ̀. Ọjọ́ olúwo ó tún jà pé náà.
Ìjẹ̀bú ọmọ olówó Ṣẹ̀báyọ̀ ọmọ olówó sílé sálẹ̀. Bẹ́ẹ̀ délé Ìjẹ̀bú ẹ bá euro ẹ bá pound ẹ bá dọ́là tó pọ̀ jaburata náírà ò ló ń kà. Ìjẹ̀bú ọmọ Akélúgbó bàbá yìí wọn Akélúgbó ẹrú bẹ̀ ni tó ń bẹ lójú ọ̀nà. Ọmọ Akélọ́ náà kẹrù bàrà lé ọmọ Akẹ́nílé kẹrù bàrà òkò ọmọ Alákẹ̀mọ òfin wáyáwáyá. Òbí bóun Jẹ̀bú àwọn ní ẹni wíníwíní bóun bàbá yáwọn ní ẹni wíníwíní. Bá túmù bàbá yá mẹ́ni rẹ̀ tó kù amúsọ̀dọ̀ Alágẹ̀mọ lẹ́ọ̀mọ Alágẹ̀mọ àbídọ́wìnì. Àṣeyí sàmọ́dọ̀.